Baba Aladiye. Mama Baba Dudu. Mi jade yin. Daddy temi o Dudu. Oke won bora ni. Papi ya yin lo bora. Ile fe o. Mo fe re yin. Crate melo. Crate kan 600. Hey! Iyala ara ma pa baba. Se ri. Oke mi lo ni bara. Baba la ku baba e ma se bara ku nu ni sori ri temi tope. O sin won. Eyin yi ma wa wuwo lowo. E de sure pe crate kan lo wa nu eyin. Rara o crate meji ni o mo fe ko si fun your customer to ti pe ni. Ki leleyi? Igba ni ye ni. Ha! Akuna matata. She gift appella. Ara gift am am sala. E to n gba bo. Mhm, e to se foga. Ko ma lo jayin de foga. Iyan loju koko yin. She bi be se ntan 2020 niyan. Iyan laye Buhari. Aye wo wa la wa yi. Aye tipe. Iru aye wo wa leleyi. Aye to sun won. Aye wo lo sun won. Abe yin na dibo fun tipe. She bo kan si bi ti ba se wa dibo fun tipe ni nkan. She bi mo ko ma yiwo bayi ni. Aje ka ma blame bo to ba ti dibo fun joba yi. To ba ko dibo fun joba yi ko se to ma ko ma yiwo bayi. Dodo wa la ku nja ya. Baba Aladiye she wa ni teyin fun mi ni. Ko seyin o. Eyin leleyi. E ba jigbe. Elo wa ni crate kan. Six bay ni. Ah, o po ijoba o ti e fe ka ri nkan je. Rara o, eyin ri nkan je. Ki la ri je. Igbe Adiye ni. O dujugbe yin lo.